eyan mi ni oluwa mo kiwa ku ojumo lati bi gbigbo gbogbo ta tin gbo mi lati origun mererin agbaye si ori eto ohun oluwa ti aro yi adupe lowo olorun pe oju wa si imole alaye asun layo lana asi jisaye loni ogo ni fun oruko oluwa e je agbohun wa soke laarin seju kan si meji ka dupe lowo olorun fun anfani to fun wa lati wa ni arin awon alaye o so nu we job ori ketale ni ogbon ese ikerin job 33 verse 4 oni emi oluwa lo da mi si emi re lo si ti fun mi ni iye e je ka dupe lowo olorun fun emi iye ta ni e je dupe lowo olorun that's why ti oni sam fi so oni je gbogbo ohun ti oni emi ki oyin oluwa psalm 150 verse 6 oluwa dupe o ka waye awa laye asun layo aji layo agbe apa o se gbe agbe ese o se gbe ala enu wa o se soro gbogbo e yara wa lo nsise dede adupe lowo olorun ogo ni fun o loruko jesu oluwa gba ope wa lori aya lori awon omo lori awon obi lori awon odo wa adupe lori gbogbo okan to ngbo mi ati idile won adupe pe o ka waye lati wa laarin awon alaye loni e je ka dupe lowo olorun fun ore ana to se nu aye wa psalm 103 verse 2 David wi pe fi ibukun fun oluwa iwo kan mi ma se gbagbe gbogbo ore re e je dupe lowo olorun fun ore ana ore sisun ore jiji ore ririna ore ririlo ore ipese ore iranlowo ore isegun ogun tari ogun ta ori ore ojurere ati aanu ore ofe eyi ta ri gba e je dupe lowo olorun ogo ni foruko oluwa lori aya lori oko lori awon omo lori gbogbo ebi to wa labe ohun mi laaro yi adupe e je adupe lowo olorun lekan si fun ohun ti ohun oluwa nse ninu aye wa ise ami ati ise agbara to nse ninu aye wa ninu oro wa lati gba ti eto yi ti bere dupe lowo olorun oba ti o je ki oro re borele ninu aye wa ogo ni foruko oluwa Jesu Christi oluwa wa ohun oluwa si olaaro yi ohun ni mo pe ni majemu alaafia ati emi gigun covenants of good health and long life covenants of good health and long life ohun to olorun fo si o ni aaro yi ohun ni ohun majemu alaafia majemu emi gigun ohun majemu lo jade si o laaro yi lo jade si ebi re ya ka bibeli iwe genesis ori kedogun ese ketala si kedogun genesis chapter 15 verses 13 to 15 hallelujah genesis ori kedogun ese ketala si ikedogun kini bibeli wi o wi pe ni lati ese ketala oni mo daju pe nigba na ni oluwa wi fun abrahamu pe mo yi daju pe iru omo re yo se atipo ni ile ajeji won o si so won di eru won o si pon won loju fun irinwo odun sugbon orilede na ti won yo ma sin ni emi o dalejo leyin na ni won o si jade pelu oro pupo wa gbo ohun to olorun wa fo re to fi kein re sugbon iwo yo to awon baba re lo ni alaafia be ni iwo yo si di arugbo ka to gbe osin eya bibeli mi wi pe iwo to awon baba re lo ni alaafia ni ogbologbo ojo la o se sin o oro olorun ohun re to fo sinu aye enikan laaro yin niyan ohun majemu onibeji ni olorun fo si abrahamu ohun ina lo si fo si iwo ati emi loni oni iwo to awon baba re lo ni alaafia olorun o fe o fun aisan olorun o fe o fun inira olorun o fe o fun irora olorun o fe o fun wahala ko fe o fun aini fokan bale lati oni lo mo pase alaafia pipe ni gbogbo ona loruko jesu ko je tie o wa ni alaafia alaafia ninu agwara alaafia ninu igbeyawo alaafia ninu ise ninu owo gbogbo nkohun to nfa inira irora fun to nderuba o ti o je kokan re bale loni loruko jesu owo olorun ko ma mu o kuo olorun fe ko wa ni alaafia titi ojo aye re
alaafia ni gba ewe alaafia ni gba odo alaafia ni gba arugbo mo ro ko sa mi ni alaafia ni gbogbo ojo alaafia ni gbogbo igba eleyi ni o je ipin re latoni lo majemu ni majemu ti o si le ye ni eyi ti o bere si ni sise ninu aye ati ebi re latoni lo ohun oluwa ni alaafia ninu eto isuna re alaafia ninu eto ilera re alaafia lori ise re mo ro ko sa mi alaafia lori owo alaafia ni lori ebi alaafia lori idawole re alaafia lori igbeyawo alaafia ninu ise iranse loruko jesu be ni kori ohun keji so gbagbe pe mo so pe ohun majemu oni beji ni ohun keji ni pe o di arugbo ni ogbologbo ojo ni a o sin o oro yi jade si oloni loruko jesu ko wa si muse ninu ebi re egun iku aitojo dopin loruko jesu oni ku ni rewerewe enikan ninu ebi yin oni ku ni rewerewe iwa ti ebi re e o lo gbogbo ojo aye yin pe gbogbo egun aitojo loni loruko jesu ko ma di pipare e sami bi eni to gbagbo o ri aromodomo re lati iran kini titi de iran kerin loruko jesu be eni kori olorun fun so fun enikan laaro yi boyo wa lori akete aisan olorun ni kin so fun aisan na ko ni ja si iku aha it doesn't matter kila won doctor ti so won le pe ni terminal sickness mo so ni oruko oluwa o lu oju aye re pe ki se po ni iwosan nikan o lu gbogbo oju aye re pe loruko jesu be ni kori ko si eni keni tabo nkon ti o da emi re legbodo ko si eni keni tabi onkon ti o da emi re legbodo o so nu we isaiah ori ikarun le ni ogota isaiah 65 and verse 20 iwe isaiah ori karun le ni ogota ese ogun bo hun to so lati nu bibeli mimo oro olorun so fun o to so fun alaaro yin oni omo tuntun ko ni ku ni jerusalem mo omo tuntun oni ku ninu ebi re mo ko sogun abi ku mo loruko jesu ko sogun isenu mo omo tuntun ko ni ku ni jerusalem mo omo tuntun oni ku ninu ebi re mo awon agba ko si ni ku lai je pe won darugbo kujo I like that ninu ebi yin gbogbo yin le o darugbo kujo gbogbo yin le o darugbo kujo loruko jesu be ni kori toyin na mo ki o kaabo sinu majemu alaafia ati majemu emi gigun iwa ati ebi re latoni lo iroyin ayo ti mo ni fun ni pe olorun o mu oro yi se mo lara o mu majemu yi se mo abrahamu lara bibeli so pe abrahamu di arugbo genesis 24 verse 1 o po ni ojo o di arugbo olorun si bukun ni gbogbo ona loruko jesu oro yi ko se mo ona lara ojo aye re o pe o di arugbo gbogbo ojo to ku to lo laye ninu alaafia pepe lo ti lo loruko jesu o ti ri be ogo ni foruko oluwa akoko to lati gbadura o so ka tura ka gbadura yi laaro yi o gbadura oluwa e soro be fo won alaafia ati emi gigun fo sinu aye mi ati gbogbo ebi mi loni je ka lo gbogbo ojo wa aye wa pe ninu alaafia pepe e poruko jesu e gbadura be olorun alagbara fo won alaafia fo won emi gigun sinu aye mi sinu aye aya mi sinu aye awon omo mi sinu aye awon egbon awon aburo sinu aye gbogbo aninu ebi wa ati gbogbo ebi to ngbo mi laaro yi fo won alaafia fo won emi gigun sinu aye wa loruko jesu kristi oluwa je ki gbogbo wa ati awon to ngbo mi yi kon lo gbogbo ojo aye wa pe ninu alaafia pepe oluwa je nlu ojo aye mi pe ninu alaafia pepe je nlo gbogbo ojo aye mi to ku ninu alaafia pepe so ngbadura je ki aya mi awon omo mi iya awon egbon awon aburo gbogbo anu ebi wa nu ebi gbogbo to ngbo mi je ka lu ojo aye wa pe ninu alaafia pepe loruko jesu be ni kori ogo ni foruko oluwa jesu kristi oluwa wa o fe ka pase ka gbadura iwe oni David ori kejidilogun Psalm 18 verses 44 and 45 oni bi won ba ti gburo mi won o gba mi gbo oni awon majeji yo fi etan tori won ba fun mi aya yo pa awon alejo won o fi beru sajade kuro ni bi kolo fi won fe ko gbadura gbogbo nkon
to wa ninu aguara mi ti o je ni alaafia oluwa fi ohun re le won jade patapata loni fi owo re gba ikun re mu poruko jesu gbadura be olorun alagbara mo gbadura laaro yi gbogbo nkun to wa ninu aguara mi lati ori mi de atelese ti o je ni alaafia oluwa fohun re le won jade lesekese gbogbo nkun to wa ninu agu ara ya mi ta won omo mi latori won de atelese ti o je kon ni alaafia pipe bo se ye oluwa fi ohun re le won jade loni landekete libra zuzeke rebo shataya la da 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 gbogbo okan to ngbo mi omode ni odo ni agbalagba ni ninu ebi yin gbogbo ipa ti agbara onkon to farasin ninu agu ara yin latori yin de atelese ti o je ni alaafia pipe mo pase ohun oluwa ko ma le won jade oro olorun ko ma le won jade le dekerebo libra zuzekerebo shata ya baba so fun olorun ki la ti diagnose diabetes ni high blood pressure ni obesity ni glaucoma ni iju ninu ile omo ni loruko jesu cancer ni ohun kohun to sapamo ninu agu ara mi ti o je ni alaafia oluwa fohun re le won jade loni o ti ri be o ogo ni foruko oluwa jesu christi oluwa wa olorun so fun jeremiah niwe jeremiah ori karun ese kenila oni bi wo ba soro yi lenu re emi o soro mi dina yo si jo wonrun fe go gbadura gbogbo eni kenya to nkun to ta fe lati pa mi lai pe oju aye mi oluwa fina jonu re pale won mo fina donu re pale won mo ohun ko won ateni keni to ta fe lo lati pa mi lai pe ojo mi oluwa fina jonu re oluwa fi jo wonrun e poruko jesu e gbadura olorun alagbara mo gbadura laaro e pe gbogbo ohun ateni keni to ta fe lo lati pa mi lai pe ojo lati pa aya mi taba won omo mi lai pe ojo oluwa fina jonu re pale gbogbo omo lai kokan ki le oni toshu pale won omo loni fi na re pale won mo loni landekete libra zuzekerebo shata ya baba o sa so nu we matu ori keta ese ke wa si ko kejila oni o fi na re be agwara wa wo o si pale won mo toni iyan gbo lo fi ina joko sun gbogbo iyan gbo onkon ateni keni to do gbege bi iyan gbo to fe pa mi laipe ojo to fe pa aya mi ta ba won mo mi laipe ojo oluwa fi na jonirun re oluwa fi pale won mo loni ma jo won run ti gbongbo jesu christi oluwa wa ami gbadura oluwa lato ni lo nipase ohun re lori aye mi mo wonu majemu alaafia ati emi gugun tomo lato ni lo e poruko jesu e so tele be olorun alagbara nipase ohun re e to nfo sinu aye mi loni emi atoya atawon omo mi awonu majemu alaafia awonu majemu emi gigun lo ti gbogbo iran wa awonu majemu alaafia awonu majemu emi gigun lo o ya ko iwo ataya atawon omo atoko ko gbogbo yin e wonu majemu alaafia e wonu majemu emi gigun loruko jesu be ni kori o ogo ni foruko oluwa jesu oluwa wa gbadura oluwa nipase ohun re jen darugbo ka gbe mi si ni ojo ogbo mi e poruko jesu e gbadura olorun alagbara nipase ohun re to fo sinu aye mi loni emi ataya ta omo mi ninu ebi wa ninu gbogbo ebi to ngbo omi ri oluwa ja darugbo oluwa ja dagba kuje di adarugbo ka to gbe wa sin ni ogbologbo ojo wa ja darugbo ja dagba dekerebo shataya jesu christi oluwa wa ami adua to gbeyin ri adua ojo awola o fi gbebe do it yourself fe ko gbadura oluwa fohun re se atunse agu ara mi loni gbogbo to ta ti baje ti o je nla lafia to fe pa mi laipe ojo oluwa fohun re satunse e poruko jesu e gbadura be olorun alagbara fi ohun re se atunse ti agu ara mi loni ki le oni toshu fi ohun re se atunse si eya ara mi kokan gbogbo eya ara ti o sise to nfa inira irora eyi to ndumo ohun ti o fe ki emi mi tojo oluwa fohun re satunse loni latori mi di atelese ogo ni foruko oluwa
Jesu Christi Oluwa wa ohun Oluwa jade si o loni ohun majemu ni mo ki o kaabo si majemu alaafia ati majemu emi bigun loruko Jesu alaafia pepe ni ti e emi re ogun ojo aye re o pe ohun ko won ateni keni koni ki emi re legbodo ninu ebi yin e o lo gugu ojo aye yin pe loruko Jesu be ni kori majemu alaafia pepe majemu emi gigun ko ma sise nu aye re ati ninu ebi re lati oni lo loruko Jesu be ni kori ohun Oluwa to fo si oloni ko se atunse ninu agbo ara re eya ara to ti baje eya ara to ta ti forward baje kan ti o sise dede owo Olorun ko tunse ohun Olorun ko tunse loruko Jesu o ti ri be ogo ni foruko Oluwa Jesu Christi Oluwa wa amen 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 loruko Jesu mo ki o ka ku orire kaabo sinu majemu alaafia iwa ati ebi re e kaabo sinu majemu emi gigun o ti ri be o ogo ni foruko Oluwa Jesu Oluwa wa be tin jade lo loni ona osan yi si rere o alaafia ati majemu emi gigun yo bere sini sise nu aye yin yo to Olorun ba fun oleri jeri pelu awon eyan ko sori comment section e pin ipade yi eto yi pelu awon eyan ni agbara Olorun a o tun ma pade lori ipade lori eto ohun Oluwa ni iwoye ola ni akoko kan na ogo ni foruko Oluwa saju gba na ko to di igba na loruko Jesu iri ati anu yo ma to wule iwa to iwa ati ebi re leyin loni Oluwa o sona re ni rere o lo layo o bo layo o pada wa pelu eri nla si ogo Olorun baba ati omo ati emi mimo Jesu loluwa amen